Àríkẹ́ adé ó mọ̀mọ́ kú ọdún. Mo rẹ́ni kejì tí ń sọjọ́ bèlò ni mo wá kí. Àríkẹ́ ọmọ alálùbáríkà, mo ní o mọ̀ gbọ́ dídùn ẹnu mi. Làtífá dákun gbéra ńlẹ̀ òdìdí ọdún ẹ̀ lóde. Ìmọ́lẹ̀ ayọ̀ mi, mo ló ṣọdún èyí, ó ṣe tẹ̀mí sí lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Àríkẹ́ adé aṣíwájú fúnra rẹ̀, igi lẹ́yìn ọgbà àwọn òbí tó bí lọ́mọ. Kélédùà ọba dániwáyé, kó dákun kó jẹ́ ó dàgbà kó dògbó nílé ayé, kó má ṣe yàn kú nílé ayé tó wá. Láṣẹ Elédùmarè ọba. Happy birthday to you. Mo rẹ́ni kejì Àríkẹ́ tí sọjọ́ bí lónìí, oríire àfirè lọ́jọ́ gbogbo ni. Wọ́n àtẹ̀pẹ́ ń lẹ́sẹ̀ ń tẹnu àtẹ̀pẹ́ báyìí ló tẹ̀lé ìpẹ́. Oríire àfirè lọ́jọ́ gbogbo, ọ̀ọ́ni sọdún bànújẹ́, ọdún ayọ̀, ọdún ire, ọdún ìdùnnú lọ́mọ bá wọn ṣe lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Orí gangan ìmọ́lẹ̀ ayọ̀ mi, ìyá rẹ̀ ló rán mi wá o. Ìyá rẹ̀ ló ní wá mọ̀ kí ọ bí ológun ẹ̀rù. Àríkẹ́ o, ó ní ìwọ lè jẹ́ ká tí ó jẹ́ ká ṣọ ó yẹ lọ́rùn òun. Ó pé ọmọ mi ni Àkànní wá bá mi kí, ìfẹ́ ayé mi ni wá bá mi kí. Ó lọ́rọ̀ bí ẹkún, ọ̀rọ̀ bí ó ṣe, ọ̀rọ̀ bí ìbànújẹ́. Elédùmarè ọba mi kò ní jẹ́ ó tọ́ sí ọ láéláé. Ìkùnà ní kó ọ, òhò ní kò kùnà nílé ayé tó wá. Kò sí bó ṣe lè wù kó pẹ́ńlé ayé tó. Àwọn òbí rẹ̀ wọn ò ní mọ̀ sáré rẹ̀. Mo pé o ṣọdún èyí, ó ṣe tẹ̀mí sí lọ́lọ́lọ́hun ọba. Mo rẹ́ni kejì Àríkẹ́ o, ọmọ àrídùnnú ló jẹ́ o. Òun ní ìdàrúbànújẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Ọba ṣẹ̀dá tó dá ọ. Làtífá mọ̀ pé o ṣọdún èyí, mọ̀ pé kéré ayọ̀ rẹ kó mọ̀ lékún ni. Ìwọ ò wá ní báwọn fọjọ́ lọ́jọ́ lọ, ìwọ ò wá ní báwọn kú ní rèwerèwe. Àtẹ̀pẹ́ báyìí láàjọ tẹ̀lé yípẹ́ lọ́lọ́lọ́hun ọba. Àwọn òbí rẹ máa jèrè rẹ ni, ìwọ náà máa jèrè ara rẹ. Wọn ò kú ní mọ̀ sáré rẹ̀, wọ́n á dàgbà àwàdògbò nínú owó, nínú ọ̀la, nínú ìmọ̀ àti òye ni lọ́lọ́lọ́hun ọba. Ìlọ́wádìí àwọn bàbá rẹ̀, mẹ́bí wọ́n lọ́mọ wọn ní lọ́ọ̀yà Fọ́njá. Ẹnu lójúyọ̀ tí ń jẹ́ mọ́ ilé wa. Abílédè Súnì àtàrà lè ọ̀yún. Mẹ́bí wọ́n lọ́mọ rílé onípẹ̀tẹ́ tí máa sọ ọwọ́ mi. Àyèdè òpó láyà ájú aṣọ lè dìde àwọ̀. Mo lẹ́ni Àfọ̀njá bá kúkú kan nílò ẹ̀kú kéré yára. Sàó lọ́tún, àmọ́yọ̀ ló sì o. Ọmọ akéwùgbẹ̀rú ni ọmọ ṣàdúrà gbọ́rẹ́. Mẹ́bí wọ́n lọ́mọ òpó kọ̀rọ̀ bítí, èyí tí bẹ́ẹ̀ lálédè ọ̀yún. Mẹ́bí wọ́n lọ́mọ òpó kọ̀rọ̀ bítí, èyí tí bẹ́ẹ̀ lálédè ọ̀yún. Òpó gbọ̀ràn bàbá yín ní àpọ̀jù rẹ̀ síná. Iná tí ó gbọ̀ràn bàbá yín ní àpọ̀jù rẹ̀ sómi. Omi tí ó gbọ̀ràn bàbá yín ní ká fi pọ̀ tí tó lè. Àhọ́ tí tó lè wá nǹkan o. Ṣé bóun náà gbé fọmọ tó burú nílé Àfọ̀njá? Ọmọ wo ló burú nílé Àfọ̀njá? Wọn kò jọ mọ́mọ́ ilé wá sóògùn ni. Ogun l'Àfọ̀njá lọ tí ó wálé mọ́, ló fi lọ tẹ̀lú Ìlọrin dúró. Ni wọ́n fi pè Ìlọrin Àfọ̀njá ní ẹnu dùn jùyọ̀ o. Àríkẹ́ mo ló kú ọdún, mo rẹ́ni kejì mo ló sì kú àṣeyẹ. Làtífá ìwọ ò wá ní báwọn fọdún ilé ìṣà ṣe mọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Oúnjẹ tán bá ní ta ní kọrin wíkí ọ̀la tẹ̀ kan. Mọ̀ pé Adésínà lè ń jẹ́ Habibulahi tara ìfẹ́. Àkànní akéwì àgbáyé lórúkọ tèmi.